ṣe wojú ìtèrè. Gẹ́gẹ́ láwa sáwà jẹun ara wa ni. Àmọ́ gbádùn náà ni. O rí nǹkan bí. Gbádùn náà ni. Ọmọ àṣàkẹ́ tí mo bọ́ sọ̀rọ̀ ojú ni. Ó yẹ òfò ọmọ ìlọrùn ilẹ̀ náà. Ó ṣe fi lọ́rùn rẹ̀. Ẹ̀kọ́ mẹ́ni ó kún. Ṣe fi lọ́rùn rẹ̀. Gbogbo mo yé lè kí àbà. Sáwọn jẹmọ sápọ̀ lórí. Òun lè sápọ̀ lórí. Wọ́n jẹmọ sápọ̀ lórí. Gbogbo mo yé lè kí àbà. Wọ́n ti padà fẹ́ gbà fún mi. Ọlọ́run bọ̀ sí délẹ̀. Ọlọ́run bọ̀ sí délẹ̀. Kí ni? Ọmọ rẹ̀ ti yàn sẹ́ni ìsìn. Ìwọ tó ni. Ẹmu ti tọ́ra. Ẹmu ti tọ́ra. Ẹmu ilé ò tọ́ra. Mo láti yàn sẹ́ni ìsìn. Ẹmu ti tọ́ra. Ìròyìn tá a máa ń gbọ́. Tá a máa ń gbọ́ ó ti bẹ̀rẹ̀ níkànnì ọmọlúàbí. Ìkànnì ọmọlúàbí. Ọmọ Kọ́lá Ládòkè. Ọ̀túnba Kọ́lá Ládòkè. Ó sọ òwe kan mi ò wá mọ̀ tún òwe o àti pé ó ní ọ̀nà tábẹ́rẹ́ bá tọ̀. Ọ̀nà tó bá gba bẹ́rẹ́ yóò gbókùn dí rẹ̀. Yóò gbókùn díẹ̀ Yorùbá wí. Ọ̀rọ̀ ńlá ni o. Òwe ńlá sì ni. Ìṣàgbélẹ̀rọ Yorùbá. Òwe gidi ni. Ọ̀nà tó bá gba bẹ́rẹ́ yóò gbókùn dí rẹ̀. N tó mú mi rántí ọ̀rọ̀ Múrítàlá Oyèlọ́rin ni pé gbọ̀ngàn Olúfì lòún fi ṣe bùgbé. Yóò sì jẹ babalájé ibẹ̀ láìpẹ́. Ó rí ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé gangan ni. Lọ́wọ́ kan tó fọyàn lẹ̀ báyìí. Èmi mo gbà. Lọ́la mú. Àtijọ́ lára bákan kan náà lára wa ṣe. Àwa fẹ́ sòkú ìyá wa kan nígbà náà lọ́hùn. Èmi ń bẹ ń bàdàn bí òun wà gbọ̀ngàn. Gbọ̀ngàn láti fẹ́ sòkú ìyá wa. Gbọ̀ngàn lọ́dọ̀ yín lọ́hùn. Gbọ̀ngàn Olúfì Àrògbòjìjà. Ló bá wá pè mí o pé èmi o ojú ìtèrè o aṣọ tí wọ́n mú o òun ti bọ́ raṣọ o òun sì ti ra fìlà. Wípé bí wọ́n ṣe òdiwọ̀n mi o ilé ilé ìbò pé yun mẹ́sọ́mẹ́ntì pé bí wọ́n ṣe òdiwọ̀n mi o òun ló kù báyìí mo bá ní Oyèlọ́rin ó tún ṣe yán bí ọkà ni ngbọ́n bá ti wọ̀n tán bá fi sòdiwọ̀n rẹ tán fi ránṣọ fún ọ ó ní wọ́n fi ránṣọ fẹ́mi náà èyí tán bá fi sòdiwọ̀n fìlà rẹ ó ní wọ́n èràn fìlà tèmi náà torí ọ̀nà tó bá ti gba abẹ́rẹ́ yóò gbókùn dí rẹ̀. Ẹ̀gbọ́n mi tí mò ń sọ ẹ̀ Múrítàlá Oyèlọ́rin onílọ́jọ́ bí rẹ o. Onílọ́jọ́ bí ẹ̀. Àbóṣù ẹ̀bìbí káwa ẹ̀. Oṣù ẹ̀bìbí làwọn. Oṣù karùn-ún. Oṣù ẹ̀bìbí làwọn. Ọgbọ̀njọ́ oṣù karùn-ún onílọ́jọ́ bí rẹ. Múrítàlá Oyèlọ́rin olówó orí ọkọ̀ Kàfáyá. Bàbá Àbẹ̀bí orun rí oníwọ̀ ní kíákíá o. Ìràwọ̀ rí ọmọ tàn sí i. Òjò rẹ tó sì ṣùṣù ayọ̀ Múrítàlá Oyèlọ́rin Ọlọ́run ní jẹ́ rọ̀rọ̀ bànújẹ́ gbogbo wa pátá òjò wa tó ṣùṣù ayọ̀ kò ní rọ̀rọ̀ bànújẹ́. Òwe tó ní oníròyìn Ọ̀túnba Kọ́lá Ládòkè òun àti ìyàwó rẹ ni o ìyáròyìn àti ayé rẹ. Wàá máa gbọ́ o ẹ̀gbọ́n rẹ tó ló ń bẹ lọ́sùn bàbá ń ké sí òní tó jọjọ bí ẹkún gbọ́dọ̀ má fi kọjọ yóò fi kan ránṣẹ́ sí a wọ́n sọ fún pé kọmẹ ni ó kún rán mi sí o. Bí ó fi ránṣẹ́ sí mi o. Kò tó bẹ́ẹ̀. Ìyúdà jáàmù ẹ̀ ń gbà mọ́ lábúlé.